dúpẹ́ ẹ ṣeun o ẹ ṣeun ẹ ṣeun mo dúpẹ́. ọ̀rọ̀ ọ̀pọ̀ ọ̀hún ti rí nù. ẹ̀kọ́ ẹ̀yọ́ mẹ́. ó mà ṣe o àbẹ́ẹ̀ rí agbétí lọ tó ń saró rẹ̀ báyìí. dákun gbà wo ni kábíyèsí wá wàjà. àrà ọ̀run padà rọrùn nù. ẹ̀yẹ̀ yìí bá yín wọ́n dáa ẹ̀yẹ̀ ìlédùn àwọn dì yín mú. ẹ̀yà àṣìnírúurú eléyìí mọ́ lọ́rọ̀ sí yé ẹ̀yẹ̀ ìdákun ìwọ ni ọmọ ojútùlé o ojútùlé o ìyàwó náà ò ní fi yín lẹ̀ àmọ́ abẹ́yìn wò ṣe é gbọ́ ọ̀rẹ́ àwọn ọmọ yìí ọ̀gbọ́bìnrin ọkàn yẹn ṣe o ọkàn yẹn ṣe o onígbàgbọ́ tì í ọkàn yẹn ṣe dúpẹ́ o dúpẹ́ ẹ ṣeun o ẹ ṣeun o ẹ ṣeun o gbà mo gbọ́ báyìí dúpẹ́ mo nípẹ́ púpọ̀ gbogbo ara mi wù ní. mo dúpẹ́ ẹ ṣeun o gbádùn ara mi. bá ti dìrọ̀ mẹ́sẹ̀ erin kí n máa fẹ́rin lọ agbẹ́kùn ò rárá mọ́ àlùkòkùn ò rọ̀sùn mọ́ bàbá mi Àjàdí lọ́rọ̀ alákejì ó di gbére bàbá mi Àjàdí lọ́rọ̀ Àmọ̀kẹ́ Àmọ̀kẹ́ má sunkún mọ́ bá a bá ní ká sunkún dò ní dọ̀la bàbá mi Àjàdí olóògbòjò ló lú owó ọmọ arégbèsínà nínú ilé ọkọ ò ní dìde àmọ́ ó dá mi lójú pé bàbá mi ò ní fi wálẹ̀ sì wò bàbá kù mí fọkàn rẹ balẹ̀ ìrà kankan ò ní rìn ọ́nà ìlú tá a wà yìí. ìyàwó lọlá ọlárẹ̀mọ náà ni ó jọba. bífà ti wí nù èmi kọ́ mọ sọ bẹ́ẹ̀ mo sì fẹ́ẹ́ mọ kínní kan pé olóyè ní kéré o oyè kan ò kéré o gẹ́gẹ́ bẹ́ẹ̀ ti mọ̀ pé ohun tí wọ́n ṣe ń lé bàbá tiwa òun mo dì mú yìí èyí tí wọ́n sì ṣe ń lé tiyín lẹ́yìn náà mú bí ifá ti wí ifá ló sì ní bọ́ bá jẹ́ ìlú túbà yóò túṣẹ́ lásìkò tiẹ̀. nígbà tí ifá ti sọ̀rọ̀ gbọ́ àsìkò rẹ̀ ó tù wá ìyẹn tó ṣe kókó nù ṣùgbọ́n rí ọ̀tọ̀ mú jẹ ọwọ́ rẹ̀ náà ló wá kù sí. ìdọ́rọ̀ mi yé gbogbo ètò tí ó bá kù ètò yẹ ká ṣe ní gbogbo ọkàn ṣe mí. ìdọ́rọ̀ mi yé ọwọ́ ọfọkàn balẹ̀ bí èyí ó yẹ kẹ́yìn olóyè náà mọ̀ pé ifá tó fi tálákà jọba ẹnu fáàgbọ́n ọgbẹ torí tálíkà dẹ́ rí kàrámọ̀ lásán wọn ní. ọjọ́ ọ̀rọ̀ àwọn ọlọ́lá yìí ọjà fẹ́ràn yẹ̀yẹ́ bí fífa ti ń dá ọlọ́lá ìwọ náà ti ń wọlé sí. àbíwọ̀ náà rè àwọn ọmọ ti rí jọ ni. ẹ rí adúgbò lọ́wọ́ Elédùmarè. kábíyèsí ṣé ẹ rí kádúpẹ́ lọ́wọ́ Elédùmarè ìlú àti ń bẹ lẹ́yìn yín ẹ fọkàn balẹ̀ gbogbo inú ìlú pátápátá ló dùn ẹ̀ẹ́dì bí gbogbo báwọn ọmọ kéékèèké ìlú bá ti yí jáde ni kí ni wọ́n ń dò tẹ́ ń dó mùkúlùmù kẹ́kẹ́ kábíyèsí àsìkò yìí ló tù wá là. pẹ̀lú ògo lọ́dọ̀ Elédùmarè eku ó máa ké bí eku ẹyẹ ó máa ké bí ẹyẹ ọmọ èèyàn ó máa bọ̀ bí ọmọ èèyàn aboyún báyìí yóò máa bí wẹ́rẹ́ àgàn tí ò tí ì ríbi tí ó rò tí ó tọ́ wà lábòsù lásìkò tí yìí àní kábàámọ̀ fẹ́ ìjọba àbí bò ní òsì. kábíyèsí ọ̀tún wọn ò fẹ́ bẹ́ẹ̀ oyè tí mo jẹ kì í ṣe oyè òsì o oyè olùkọ́sì ni mo ìlúkọ́sì mo jẹ. ayẹyẹ lẹkọọ kí kí làwí lẹkọọ èwo la pè é bẹ́ẹ̀ ní ti dápẹ ọ. kábíyèsí. ẹ bá ní gbogbo ẹ tí ń dùn tí. ìṣe ẹ̀jẹ̀ yìí ìyálóde bíbi tí mo ti mọ̀ pé tí ẹ̀yìn pọ̀ irú ìdí àjọ ní gàdá nígbà rú ní nígbà ẹ̀dàkùn kábíyèsí ẹ̀dàkùn orí ọlọ́run wájú tàbí ìdápa tí ilẹ̀ mẹ́ta rẹ̀ èmi ti ní ẹ bá pẹ́rẹ́ àgbẹ̀ bẹ́ẹ̀ akẹ́jọ dàbí. àbí kò ní sẹ́kẹ̀ mi náà kà lọ. ẹ̀yin bọ́ kábíyèsí ẹ̀yẹ́ mọ̀ tí ó bá kẹ̀ ẹ́ dàpọ̀ èmi ò mọ̀ lọ sí.
sórí tá a bá jó iṣẹ́ ọ̀hún tán a wà fi sín gbẹ́rẹ́ láti wájú èmi báyìí títí tí ẹ dé òwúrọ̀ ẹ̀yìn. á jìgbìjìgbìjìgbìjìgbì. wo ọ̀rẹ́ mi tí gbogbo ìtóbìlùwà ẹ̀ṣẹ̀ tó yìí àti agbègbè rẹ̀ pẹ̀lú ìrẹ́ni tó ní sẹ́nà lọ́wọ́ lẹ́yìn bàbá mi. Àdìó ògùn bàbá rẹ̀ lọ́jọ́. Mo ní bọ́mọ̀ ọjọ́ ṣòkòtò ọba jọ kíjì pa. Ológbòdò níyẹn sọ́bọ́yọ́ kí ọmọ ẹni kí ẹyin gẹ́dá. Ìtú ló mọrí kì í tíyan jẹ́. Bẹ́ẹ̀ ni èlùbọ́ ló mọrí kì í tàmọ̀là. Kò wá sẹ́ni tó lè mọrí kí ọmọ bàbá mi àfẹ́ mi. Ológbòdò ọmọ arọ́lú owó ọmọ arógún simọdélé ọkọ. Iwájú ológbòdò ìgbà ké ẹ̀yìn ológbòdò ìgbà ké. Ẹ̀gbọ́n mi o. ẹdúró ha ẹ̀yin méjèèjì ẹ mọ dà kan lẹ ìta gbangba la wà yìí ẹ mọ dà kan Àmọ̀kẹ́. Ẹ̀gbọ́n mi. Ibo ló ti ń bọ̀. Tí ń bọ̀ látọ̀dọ̀ rẹ̀ mi ò ní. Ọdún. Bẹ́ẹ̀ni. Ṣé dáadáa ló wà. Ó wà dáadáa. Kí wàá lóde tí ó tẹ̀lé ọ wá lé wa. Ó lóun ó wà ń bẹ̀gbọ̀n rẹ̀ ṣiṣẹ́. Ọ̀dà bẹ yọ orí rẹ̀ ọkàn kì í yọ̀ dà fún ọ. Àmọ̀kẹ́ bí o. Ìwọlé lọ. Àmọ̀kẹ́ bí o. O ṣeun. Ìrèmọ̀gún tí ní àdì ó dẹ́ra ó parí. O tún bẹ̀rẹ̀. Ìrèmọ̀gún alágbẹ̀dẹ àkọ́kọ́ ọmọ orúkọ gbèrè bí èyí. Wọ́n lọ pa mí. Èmi kọ́ ní pọ̀ ọmọ pé bàbá ti fojú kan ara inú wa mọ̀ ìyọ̀sọ̀ ṣe. Ọ̀yà. Ọ̀rẹ́ mi, Àmọ̀kẹ́. Ǹjọ́ lọ́wọ́ àtúnú rẹ̀ ṣe báyìí. Sábà ń ṣe bá ń lọ. Ẹ mọ̀ pé ẹ wà. Ẹ̀gbọ́n mi ẹ káàbọ̀. Ẹ káàbọ̀. Àmọ̀kẹ́. O sì bọ́ ọ̀rẹ́ rẹ sọ̀rọ̀ tó kò fẹ́. Ẹ̀gbọ́n mi ẹsẹ̀ ń darí bọ̀ ni ẹ mọ̀ wọlé lọ. Àbí o. Àbí kí ni iná ẹ̀ padà. Kí ló ń rẹ́rìn sí? Ẹ̀gbọ́n mi ní ó padà fi ọ. Orí tó kẹ́. Ọ̀rẹ́ mi. Ẹ sì kú múra. Ọ̀rẹ́ mi ò ṣeun wo. Ọjọ́ náà báyìí yóò dùn gbọ́ngbọ́n kan sí. Kódà Àyìndé ni Bánkọ́lé pè ń jọ̀hún. Àyìndé ni Bánkọ́lé pè. Ìgbéyàwó yìí ó dùn kódà gbọ́gbọ́ kan sí i. So tiẹ̀ wá rí Àyìndé tó tún pè òun inú mi tún wá ń dádùn. Oyin tiẹ̀ mọ́ ń gbádùn rìn rẹ̀ yàtọ̀. Ìwọ ní kọ́kọ́ nínú rẹ̀ ń dùn inú èmi gan dùn kódà yín fẹ́ jó kúnjọ́ náà. Ó ṣeun ọ̀rẹ́ mi. So tiẹ̀ rá àwọn ẹlẹ́mu àtàwọn ẹlẹ́ran ọ̀gbẹ́ ọkọ mi ti ṣètò gbogbo ẹ̀. Ọ̀rẹ́ mi Àbẹ̀jẹ́. Ọ̀rẹ́ mi. Òde àná dùn. Gbọ́ngbọ́n kan sí. Àyìndé ń kọrin. Mo ṣe tán lé kí n tó mọ̀ wípé mo náwó tán. Ìwọ kọ́ ló wàá sọ pé Àyìndé ń kọrin. Ẹni tí ó pẹ̀gàn àjànàkú ní òní mo rí nǹkan fìrí. Bẹ́ẹ̀ni. Nínú ìlú wa yìí àti lókèrè olórin l'Àyìndé. Bẹ́ẹ̀ni o. Ẹni tí ó wàá pẹ̀gàn àjànàkú ní òní mo rí nǹkan fìrí. Àdìó ọmọ ológbòjò. Yọ yẹyin. Àṣẹ. Yóò sì dáa fún yín. Àṣẹ. Inú yín ó dùn. Àṣẹ. Gbangba lè yóò ní gba yín lójú. Àṣẹ. Ẹ ní gbọ́mọ gbèjú iṣu. Àṣẹ. Ẹ kú ẹwà o. Ẹ ṣeun o. Ọ̀rẹ́ mi tó bá ní kẹ́yìn ẹni dùn ẹ̀yin bá bá àwọn Àdìó ó dùn kódà ìfẹ́ tó múnádóko ó tún wá wà láàrin àwọn ọmọ. Kélédùà jẹ́yìn bàbá tiwa náà. Àmì àṣẹ. Ẹ ǹlẹ́ o lé o. Ọmọ ọkọ mi aya mi. ẹ mọ̀ wọlé. Àdìó ológbòjò ọmọ arólú ọmọ arégúsí mọdé ní ọkọ. Yóò dáa lẹ́bàá fún ọkọ mi àṣẹ. yóò sì yọ. Ẹ̀gbọ́n mi ń kọ́. Ní ìsìn àwọn ti jáde. Ọ̀dà tí wọ́n bá wá wọlé olé mi ni wọ́n tara yọjú sí mi ó sì ṣe pàtàkì. Ìyákọ̀ mi kọ́. Dáadáa ló wà. Ẹ bá ń kí ọ. Ẹ ṣeun bàbá ọkọ mi. Ẹ ṣeun ẹ bàlẹ́ dáadáa. Ṣé tẹ́ wá ń sọ fún mi nísìnyí wípé ẹ ní fẹ́yàwó méjì? Rárá o mo lè fẹ́ 15 bí pàmì bá ti kàn. Ẹ̀gbọ́n mi. Àdìó. Ẹ káàbọ̀. Ẹ kú. Ẹ rà ní. Ẹ rọra o. Ẹ jókòó. Bóòlù dáadáa. Òkú àgbà. Ọ̀rẹ́ Àmọ̀kẹ́ yìí. Ohun bẹ́ẹ̀ ni ọ̀rẹ́ Àmọ̀kẹ́. Ṣé o sọ̀rọ̀ rẹ̀ ń bẹ́? Ẹ̀gbọ́n mi sẹ́mu àwa náà ni a tètè ṣe kán ni ẹ mọ̀ pàwọn náà la dílé mú báyìí. O tó bẹ́ẹ̀. O ṣeun láàrin aya mi ló ní ìyọjú sí ọ. Bẹ́ẹ̀ ni torí ó ní tí mo fi ní kẹ́ ẹ yọjú sí mi mo lálàá kan ni
àlá yìí sì bà mí lẹ́rù díẹ̀ ó bà mí lẹ́rù àmọ́ náà ní dáròkún dárọ̀sà ká já olúfẹ́ ọmọ lọ àwọn nǹkan tó yẹ sáré yanjú mo ti yanjú rẹ̀ àmọ́ tó jẹ́ ní kẹ́ sáré yọjú sí mi ni pé ó kó àwọn ètò kọ̀ọ̀kan náà ti gbà lọ́wọ́ yín tí ó fi tètè yá kánmọ́kánmọ́. torí gbogbo ohun tó bá ti tọ́ tó yẹ ṣe wọ́n náà ló sì. ẹgbẹ́ mi wọ́n bàbá báyìí wọ́n pé wọ́n bàbá. aṣíwájú ọmọ jẹ. wọ́n bàbá báyìí gbogbo tó bá ti rí tó ẹ̀dá sáré eléyìí sáré rẹ̀ o. kò tiẹ̀ sí nǹkan kan. òde gbọ́dọ̀ máa yẹ mí o. ẹyẹ ò yẹ fò kò fojú sọ. àṣẹ. ẹ̀gbọ́n mi ẹ̀jẹ̀ ń bá yín mú ṣe kan náà wà kẹ́ẹ̀dùn kẹ́ẹ̀dùn máa lọ ẹ fún mi ní yóò bá pọ̀. ayé olókojò lójú owó ọmọ arégún sí máa ń délé ọkọ. ó bí yé tí gbèsè náà bí wá èèmọ̀. ó ṣeun ṣeun mo dúpẹ́ púpọ̀ yóò yọ ọkùnrin yóò balẹ̀ ó ṣeun kó wá bá ń kí àmọ̀kẹ́ tó bá dé o. yóò gbọ́ ẹ̀yin náà máa ń kí aya yín tó bá délé. ẹ̀gbọ́n mi sẹ́wàá máa lọ́nu tí ì tí ì dé. mo ti bèrè rẹ wọn níbi tó lọ ó ṣe díẹ̀ ní wọn bínú. mo bínú ẹ̀gbọ́n mi tí ẹ bá sọ̀rọ̀ mi tó wá pè mí ẹni sọ fún mi tẹ́lẹ̀. àmọ̀kẹ́ ògún ọmọ ológbòjò máa rólú owó ẹ̀sà òbí ológbòjò. ọmọ arégún sì mọ délé ọkọ iwájú ológbòjò ìdàkẹ́. tó ọ̀rẹ́ mi. àmọ̀kẹ́mọ̀kẹ́ èmi kọ́ ló ń kí orí mi sì ń wú àmọ́ wá wù èmi náà bó ṣe máa ń kí orí kí n ó wù mí kó o kọ́ mi kémi náà mọ̀ kí torí tí n bá délé ọkọ kí lè mọ̀ bá fi kí ọkọ mi. ọ̀rẹ́ mi dọ́lóhùn. ọmọ ọlọ́jẹ̀ tèmi jẹ́ ńlọ́jẹ̀ mọ́ọ́kì torí àti kékeré ló ti wà nú ẹ̀jẹ̀ mi ìdí náà tó fi jẹ́ pé mo mọ́ọ́kì àmọ́ kíkọ mímọ̀ ń wàá kí ọ. o ṣeun ọ̀rẹ́ mi. ọmọ Ìjẹ̀bú tó ń bá ti wá fẹ́ kí ọ báyìí nísìn ó wàá sọ pé èmi lọmọ Ìjẹ̀bú ọmọ èrè nù wà sọ bẹ́ẹ̀. èmi lọmọ Ìjẹ̀bú. lẹsẹ bá ò mọ ó sọ pé èmi lọmọ Ìjẹ̀bú ọmọ èrè nù wà. èmi lọmọ Ìjẹ̀bú ọmọ èrè lù wà. ẹ̀lẹ́ ẹ̀kú kalẹ̀ ya wọ́n ti ń bọ̀ wọ́n ti ń bọ̀. wà láwùsá ni wọ́n ẹ kú jòkó o. Assalamu alaikum. Kálàáfíà ni. Daga can arewa na fito. Ce mishi muna jin daɗin washen shi can garinmu. Shi yasa na fito. Mijina muka ce wa mu fita tare. Na zo nan garin. Ina da ɗaya tun da nake so na mata aure. Shi yasa na fito. Ya zo mana wasa can garinmu a arewa. Muna jin daɗin wasan shi sosai. Wallahi dukkan muna yin rawa. Muna jin daɗi. Nagode mama. To shi kenan. Ẹ kọ́kọ́ kíra wa kú oríire náà. Inú mi dùn. Bálẹ̀ mi, ìtumọ̀ tí ìyá mi yẹn wí ni pé tọ̀. Àdìsá ló kọ tí wọ́n. Àdìsá ló kọ àwọn. Wọ́n ní àrèwá ọ̀dọ̀ àwọn lọ́hùn. Àwọn a máa gbóhùn yín. Ní Haúsá. Ìlédùn àgbọ̀. Wọ́n náà máa ń gbórin yín. Wọ́n á ní àwọn lómìdán kan. Ìrìnlẹ̀ ọkọ. Wọ́n á lẹ́yìn náà fẹ́ kẹ́kẹ́ wá sí rí. Ẹ ṣeun. Mo dúpẹ́ pamọ́ kọ́ni Haúsá yàrá. Àrèwá Yorùbá ń bẹ́ẹ̀ mo ń gbọ́ Yorùbá mo ń jójójójó mo ń gbọ́ Yorùbá. Àwa náà wà wá ṣeré fún yín a ṣeré fún yín inú yín ó dùn tiwa ní pé ẹ̀náwó a wà á ṣeré fún yín tá a sì fi Haúsá fọ èdè. Aya ni ìwọ ló ṣiṣẹ́ yìí ó dọ́dọ̀ mọ́níjà nísìnyí. Ọ̀hún mọ́níjà pé èmi ni ó yọjú sí mi o alálejò láti àrèwá wọ́n fẹ́ gbé sí orin fún wa èyí yóò lè wá sọ gbogbo ohun tó tọ́ láti gbà fún wọn. Ìyá mo dúpẹ́ o Olódùmarè ló bá ń dúpẹ́ fún yín ẹ má ṣèyọnu á ṣiṣẹ́ fún yín á wà ṣeré fún yín. ní abalábà ní bá.
Lábí ni o lórí pé mo wọlé mo bá tó sùn oorun tó sùn yóò dá o sùn dáadáa o ó ní mo rí o àfi gbòòlà létí mi. ń gbọ́ ohun orí ẹ̀ ti wá burúkú ìwọ gbọ́kàn mi létí ayé ti wá gba tápà rẹ̀ tí wọ́n á kọ́ lè kú lónìí náà ni kò ní dọ̀la ẹrù rẹ̀ àtẹ́tọ́ kéré àtẹ́tọ́ tóbi tètè ibi tó bá wù ọmọ orí ló kó tẹ̀ lẹ́rù kankan tó kó wá bí mi kó ṣe wáyé náà ni kó sì mọ́ ó yẹ kó ṣe ọ̀dọ̀ bẹ́ẹ̀ ọ̀dọ̀ bí ni ọgbà ó sì kọ́ ta. ṣé òun tó ṣe mọ náà nu ọ lè nà. ṣe sùúrù náà ṣe sùúrù ìwọ lọ ọ̀rẹ́ mi ní sùúrù náà ní ebó sì bá mi sọ̀rọ̀ bó bá ti sọ tí ń ṣe ọ fún mi bóyá mo lè rí àtúnṣe sí i ohun ṣe sùúrù ebó rẹ la pera wa bá mi sọ̀rọ̀. ẹ̀gbọ́n mi ẹ káàbọ̀. Àmọ̀kẹ́ ohun Àmọ̀kẹ́ èmi ló dé tọrọ rẹ sunkún. bí a ti ń bí náà lèmi náà ń bí látàárọ̀ ẹ sáré pé ẹ bá mi lẹ́gbẹ̀ẹ́ rẹ̀ ni kò sọ̀rọ̀. ń gbọ́ ohun ọ̀dà ẹ sáà rí i pé gbàgede lẹ́wà yìí ju gbogbo ẹ̀ lọ ẹ̀ méjèèjì ẹ̀tẹ̀ ní ká lọ ẹ já wọlé. ó ṣàwá dákẹ́ náà ni. ni wọ́n á ń gbọ́ báyìí kí ló ṣẹlẹ̀ gan-an. ọ̀rẹ́ mi ní tó bá wà ń bẹ̀ ni ojú agbọ́ mo sì fi ọmọ kinní kan o òkú ìfarapamọ́ fẹ́ni tí ó sìn láéláé ọ̀rẹ́ mi èmi àti ẹ ó ṣàkókò rí mi lọ́mọdé kó tó yàn lọ́rẹ̀ẹ́ irú àtẹ̀gbọ́n mi sì ní ẹ ṣàjòjì ara yín ní tó bá wà ń bẹ̀ ni ó sọ fún wa wọ́n fọ̀rọ̀ pamọ́ ọ̀rọ̀ yìí tóbi àfọ̀bẹ bù ọ̀rẹ́ mi sọ̀rọ̀. Àdìó Àmọ̀kẹ́ lótìtọ́ làwọn àgbà pòwe wọ́n ní iye kan alábàáhùn kò ju mẹ́ta náà lọ bẹ́ẹ̀ ṣe ń wò mí yìí ọmọ òrukàn ni mí ìyá mi ló kọ́kọ́ kú kò pẹ́ kò jìnnà bàbá mi náà tún fò sẹ́lẹ̀ àwọn náà tún tẹ̀lé tẹ wá rí ẹ̀gbọ́n mi tí ń gbé lọ́dọ̀ wọn yìí wọ́n ekúkú sọ ọmọ ìyá mi ọbàkan mi ni wọ́n àwọn náà sì ní kí n mọ wá mọ́ gbé lọ́dọ̀ àwọn láti ìlú Ìjẹ̀bú ni mo fi dèrò lẹ̀ yìí tí o fi rí pé yìí fi ń gbé ní ọ̀dọ̀ ẹ̀gbọ́n mi yìí ṣe wá rí látìgbà tí wọ́n ń gbé bẹ́ẹ̀ yìí inú mi ò fi taratara dùn pàápàá jùlọ nǹkan tí ọkọ wọn tí wọ́n ń ṣe fún mi tí n bá rìn sọ́tún wọ́n fọwọ́ jẹ ńlá bí mo rìn sósì wọ́n fọwọ́ jẹ ńlá bẹ́ẹ̀ sì ni èmi ò nífẹ̀ẹ́ sí gbogbo nǹkan burúkú tí ọkọ ẹ̀gbọ́n mi ń ṣe fún mi yìí ṣèbí jẹ́jẹ́ mi ni mo sùn lọ́sàn-án yìí ni mo bá tún rọ́pò ẹ̀gbọ́n mi náà bá tún dé náà bá tún fẹ́ fi tipátipá bá ń lájọṣepọ̀ èyí ló fàǹfàǹfà láàrin èmi àti wọn ìmọ̀gbà tí mo ṣèṣì fi ọwọ́ báyìí tí mo fi gbá ọkọ ẹ̀gbọ́n mi létí bẹ́ẹ̀ ẹ̀gbọ́n mi ṣe dénú o ẹ̀gbọ́n mi ò gbọ́ tẹnu mi rárá tọkọ wọn ni wọ́n gbọ́ bẹ́ẹ̀ náà kó lúlùbò mi wọ́n dẹrù mi ta ẹ̀sìn mọ́ wá wò ó ẹ̀yin ò fi bẹ́ẹ̀ dùn mí o ṣé sáwọn òbí ti ní láyé mọ́. ohun kò wá tẹ́kùn ṣẹ́gbọ́n rẹ̀ ti gbàgbé mi wípé kúrò lọ́dọ̀ mi tó rí òun kìí ṣe kúrò láyé àbó ti tó gbàgbé pé ẹ̀dá tó bá gbé bùkà bọ́pẹ́ bọ́yá ọmọ rẹ̀ ọ̀jẹ̀ ń bẹ̀ mọ̀ ni ohun mo wá mú ọdọ lójú gbogbo bí àyíká ìṣètò yìí yàrá rè kódà yàrá kan tó nù wo òmíì tó rè mo mú dá ọ lójú wípé gbogbo bó ṣe tó yè mí àdìwọ́ ọ̀jẹ̀ nìkan ni olùkápá gbogbo nu yàrá yìí ó kúkú mọ̀ pọ́ọ̀rẹ́ rẹ náà ọ̀dọ̀ mi ní gbé ìwọ náà mọ́ wá gbé pẹ̀lú wàhálà kí gbogbo ẹ̀ sì tán àbíbù ni. Àdìó tí kò wá ní sí wàhálà. wàhálà kú ó ń dìdò
erémọdé ni ṣé èyí tí wọ́n fẹ́ bí èmi fà àbí èyí tèmi fẹ́ bá wọn fà kódà ọba wọn nínú ìlú tá a wà yìí ẹni tó bá fẹ́ bá mi fa wàhálà ń ṣeré ikú mi wo ilé ńlé ẹ̀ ìwọ ló nílé. ẹ má sọ̀kò lásà ẹyẹ ìyá mi ni o ẹ má sọ̀kò lásà o ẹyẹ ìyá mi ni o ẹni bá sọ̀kò lásà ọmọ rẹ̀ àánú. àmọ́ kí ọ̀rẹ́ mi láàrin lọ wà tó ti ń fọṣọ. ó yà yín mọ̀ ọ̀dọ̀ ló fi kalẹ̀ sí. àmọ́ kí ọ̀rẹ́ mi ó mọ̀ níbèrè kan ti fẹ́ bí ọ. ṣé àwò. ń gbọ́ ṣé lóòótọ́ lẹlẹ́yẹ wà. ọ̀rẹ́ mi ọ̀sẹ̀ à ń sọ̀rọ̀ bí èwe ẹlẹ́yẹ wà wọ́n wà dáadáa. ọ̀nà wo wá lèèyàn lè gbà téèyàn lè fi fìyà jẹ ẹni tó bá ṣẹni gangan. ohun ìbéèrè rẹ̀ yìí lágbára pọ̀ àmọ́ bàbá mi ti fi ń yé wa bàbá mi sọ fún wa pé kí èèyàn mọ̀mọ́ gbẹ̀san lọ́wọ́ ara rẹ̀ ohun gbogbo tó bá ṣẹlẹ̀ sí èèyàn láyé kó pe ẹlẹ́dàá rẹ̀ kó jà fún ni sọ ti yí ọ. ọ̀dọ̀ náà kò burú. Àdìó wèrè. kó bóde ni. Àdìó ọmọ ìyá ọmọ ìyá bóde ó lọ sí ọmọ jákujàku aláìlójútì bí bẹ́ẹ̀ bá wá ṣègbéraga. ẹ̀yin ta ni. Àdìó àwa ní ẹ̀yin ta ni ọmọ bàjẹ́ o ọlọ́run lọ kọ ẹnu rẹ pẹ̀lú bó ṣe ní kó lọ́ọ́ fariwo. ṣé yóò bá jẹ́ pé ṣé ìwọ nínú òtó wọ ní àbí wọ̀nyẹn ní òtó wọ̀nyẹn tí márùn kò tí fi sábà tẹ́wọ̀ ni. lémi náà. baálé mi ibi mo wí fún yín ẹ fi lẹ̀ ẹ́ mo sọ mo ní bí páàgùn tí mo ń dà láàmú nù sọ wá rí wa gbọ́ bọ́ tí ń ṣe tán mú jẹ kò ń ṣe lórí eléyìí gbogbo wa la mọ̀ wípé àtẹ́lẹwọ́ o kò lè bẹ́sù ṣùgbọ́n ó lè dáṣu sọ wá rí bí àtẹ́lẹwọ́ ṣe wá lòun lè dáṣu tó bá lòun ó da ṣọṣọ ẹ̀yìn bẹ́ẹ̀ ọwọ́ náà yóò soje. wọ́n kó lè ọwọ́ náà bàjẹ́ ọmọ láyà o ọmọ ṣe ń tí ọ̀dà lákàtà mi aya mi wá bá wí ọmọ òun wá sájáde ọwọ́ àgbà ọ̀dọ̀ òun lè dápadà ọ̀dọ̀ mi. ẹ̀dùn èyí tẹ́ bá bí ẹ̀pọ̀ bàbá rẹ̀ dáná ẹ̀ méjèèjì ẹ̀jẹ̀ ń bá yín. lẹ́nu rẹ̀ Àdìó. lẹ́nu rẹ̀. èmi ni ayé nílò wá pọ̀. lórí orí nǹkan kọ́ mi sí. ẹ̀yin dá kò lè dá fún yín èmi Àdìó ọ̀jẹ̀ lẹ wá pariwo lé mi ẹ gbà. Àdìó ò sì dákun yọ̀ǹda mi jẹ́ mọ́ bá wọn lọ mọ́jẹ́ fi tèmi kó bá tiẹ̀. mọ̀ wo kọ́ mọ́ fi tẹ́ kó bá tèmi nínú ìlú tájọ wà yìí ìfẹ́ rí ẹnikẹ́ni náà tó lè wá mú ọ lákàtà mi àyàfi tí n bá ní mo yọ̀ǹda rẹ kó sì mọ̀ wo n lè yọ̀ǹda rẹ láíláí wo má wọlé lọ. ọ̀rẹ́ mi ò gbódì jọ mú mi kan lẹ ẹgbẹ́ tọkàn mi yẹn ẹgbẹ́ ìgbọ́n ni ẹgbẹ́ yọ̀rìn ní pàápàá lórí wípé ọmọ sì ń tí ò dá ìyàwó mi sì bọ́mọ wí lọ́mọ ń bá sájáde o àwọn àrètí kọ́mọ òun padà wọnú ilé kọ́ bẹ̀bẹ̀ ká sì dárí yẹn kí nǹkan ó sì parí síbẹ̀ àfi yáwó ní ìwọ̀n bá rọmọ òun mo wá wò pé kí ló dé kódà bí wúrẹ́ bá sọnù èèyàn wà ká tó wá ń kó dídí èyí nígbà tí wọ́n mẹ́sẹ̀ bọ́ ọ̀tà mo wá ń gbọ́ pé Àdìó bojú wòkò Ládìó oníkinní kan yẹn wọn rárá Ládìó náà bẹ́ẹ̀ ni Àdìó wá gba ọmọbìnrin ó sì gbà sínú ilé wọn jọ ń gbé. iye ṣe Tádìó ń ṣe fúlẹ́ńgẹ́ tó pọ̀ jù láàrin ìlú wa yìí ọ̀rẹ́ mi ló fọkànbalẹ̀ nǹkan bẹ tá a ṣe sọ mọ̀ pé ọ̀pọ̀ oògùn tó pọ̀ ni àwọn bàbá mi fi ń jẹ́ Ògúndíjọ o mọ̀ pé ọ̀pọ̀ oògùn tí wọ́n ní ni wọ́n fi ṣe bẹ́ẹ̀ tí wọ́n fi kó jọjọ ọ̀rẹ́ òun bẹ́lẹ̀ níye ló fọkànbalẹ̀ tó bá ṣe wà. pé n ta ṣe wà. bẹ́ẹ̀ni dákun kẹlá ṣe. àwọn arúgbó asòfin lára ilé òmù ọkùnrin yìí dáa. ọ̀rẹ́ mi gbẹ́dó. o ṣe òkú níjọ. so òbínú pé mo dúró látàtàárọ̀. ó ti dá mi dúró pọ̀ náà. bí o bá nídìí obìnrin yìí jẹ́ kúmólú. so orí kinní tí mo fẹ́ fún ọ yìí
mo jogún rẹ̀ lọ́wọ́ bàbá mi so wá rí bàbá mi ó jogún rẹ̀ lọ́wọ́ bàbá tó bí lọ́mọ ni so wá rí bàbá tó bí bàbá mi ó jogún rẹ̀ lọ́wọ́ bàbá mi ni ó di ìpele mélòó. ó ti di ìpele mẹ́rin báyìí. yóò dà fún sórí. kò sẹ́ni kankan. kíre oògùn rẹ abẹnú gọ̀ǹgọ̀ bí wọ́n bá fi gbóúnjẹ fún gbogbo aráàlú yìí lẹ́ẹ̀kan ṣoṣo wọn kù ni. ìlú ti parí. o mọ́ ni sórí òòkà yìí wọ́n fi báyà sí ilé o kó o sì mọ́ fi bọ́mọ rẹ sí é dákun ọ̀rẹ́ mi. òun níjọ dúró bá ná ẹ̀rù ń bà mí ni. mo jẹ́ ẹ̀rù ọba o èyí ṣe tó wá ń gbọ̀n báyìí bí ìwé ìjóbélé. ìwọ ló ń sọ báyìí. ọ̀rẹ́ mi mo gbọ̀n. ìwọ ló mojú ògún ló fi ń pa bìnírè. o mọ̀ pé ọ̀rẹ́ mi ní ọ́ àti farakínra kò sí nǹkan kan tí ó sì ọ́. oya owó rẹ wá o wá àlàáfíà rẹ ní. ọ̀rẹ́ mi sóòsì ní fi bọ́mọ sí ńlẹ́ báyìí. ibo o ti kì mí ń lọ. dákun o ti rán fa di tí kókókó. o bọ̀ ọ̀dán wo. yóò dáa fún ọ̀rẹ́ mi. dákun bóyá kì í mọ́wọ́ báyìí sọ̀rọ̀ wá rí iṣẹ́ tá a rẹ́kọ̀ rẹ ni kíkọ̀ rẹ ó jẹ́ o dákun ọ̀rẹ́ mi ohun tí mo ní kó lò ó fún ni o dákun o lò ó fún o dákun ọ̀rẹ́ mi. sọ wá ti gbọ́ mi báwọn. mo lè fi àpò. o lè fi àpò àmọ́ bó o bá ti délé mo fi báyà rẹ sí i. mo sì n tá n wí náà nù n tá n wí náà nù. má bínú ilẹ̀ lọ́yọ̀ mi. èsè tó ra rẹ ò balẹ̀ báyìí ọ̀rẹ́ mi a sì jíjọ́ ń ṣe ọjọ́ ti pẹ́. ilẹ̀ lọ́yọ̀ mi mo ti gbọ́ ó ti yé mi. kárí nítorí ó bá ti dé kò lè rí ta. kárí láyé ìjàgà ọ̀rẹ́ mi. kárí sáà ló bí mo ṣe ní odò dákun o. hello ìyálàjẹ bóò ni kájẹ wá èmi nu dákun mo fẹ́ rí ọ ni. Asikan. Wá fi sọ́ọ̀bù bílẹ̀ bí. lọ́jì náà má bọ̀. Èmi lórí. Ìyálàjẹ ó mọ̀ bá a lè ní ọmọ wa rí. Sọ rántí àná rẹ tó rí bọ́ lórí ọ̀pẹ ń jò ní. Dákun mọ́ mọ́rọ̀ mi ní pé bóyá mò ń fi ọ sí yẹ̀yẹ́ kọ́ Àdìó ọlọ́pàá. Mo ló ti gbọ́ yìí. Yóò dáa fún ọ. N táwọ̀ ò bá rí àwo ò ní sọ. Ọmọkùnrin tó fọ́ lójú tí ò tí ì josù kan lọ ní ìsìn. Báńkọ́lé Àdìó ló fọ́ lójú. Tó kú mọ́. Ìlú tí ń dàrú yìí tí ò lójútùú tí gbogbo ẹ̀ rí bó ṣe lóhùn ó rí. Ṣé ó dùn mọ́ wọnú bẹ́ẹ̀? Kí ló dùn bàbá wa tún ṣe? Àdìó ní bẹ́ńdì rẹ̀. Kí ló wá fẹ́ gbà ń bẹ̀ bàbá rẹ̀ sì ṣèyàn bẹ́ẹ̀. Ntọ́ wá fẹ́ gbà náà la fẹ́ fún yìí. Ń bọ̀. Inú àpò làtúnṣe wà ní. Bẹ́ẹ̀ni. Òkà lélẹ́yìí. Bẹ́ẹ̀ni òkà ni lóòótọ́. Ojútùú sí ìlú tí ọ̀rọ̀ rùn tí ọ̀rọ̀ gbọ́ tépo òkì bí eku tẹ́yẹ òkè bí ẹyẹ tọ́mọ èèyàn fọ́n bí èèyàn. Àtúnṣe rẹ̀ ni. Ọ̀sìn ìyálàjẹ mo wá rò pé mi ni mò ń jíṣẹ́ fún ọ ìlú ló rán mi sí ọ ìlú ní ránṣẹ́ báyìí. Ìlú mòye. Bẹ́ẹ̀ni bó o bá sì lè jíṣẹ́ ìbí iṣẹ́ ìlú ló kọ́kọ́ gba 10,000. Ẹgbẹ̀rún 10. Bẹ́ẹ̀ ni mo sọ fún ọ. Tí o bá ti ní lẹ́yìn tí o bá ti ní sí kankan. Fọkàn rẹ balẹ̀ kì í ṣe pé yọ pa kò ní í ṣe ní nǹkan kan. Sọmọ wípé Àdìó kò lè mọ wàrà nǹkan jíjà bí mímu lọ́dọ̀ rẹ̀. Tó dé tán lọ́jọ́ rọ̀. Yọ wàrà sìgá yóò sì rọtí. Nítorí ọkàn ṣe ni pé bọ́bá ti wá rajà lọ́wọ́ rẹ̀ ọkàn mú kíní ìkó ìbọwọ́ báyìí. Kọ́ ọkàn fi gbá ní tí ọ̀jẹ̀ tó o fẹ́ tà fún un tí ọ̀jẹ̀ tó o bá ti fi gbá tó o kó lé lọ́wọ́. Kì í ṣe pé yóò kú o yóò kàn fi kà tí gbogbo ayé ò fi mọ̀ pé gbogbo aburú tí ń ṣẹlẹ̀ ní ìlú yìí ọwọ́ òun ló ti wá. Tí kò ṣáájú bẹ́ẹ̀ lọ sí kò lè lẹ́yìn. Kò jù bẹ́ẹ̀ lọ mọ́ wàá wò bọ́ ọ bẹ́ẹ̀ ṣe bẹ́ẹ̀ èmi ọkàn sọ fún ọba wa o káàró lé o ìlú wa tí ó ti ń dàrú tí ò lójútùú ẹni ọba wa wà tó ṣe sí tọrọ fi lójútùú ìyálàjẹ ni o. Tó kún mọ́. Wo ìlú ní fún 10,000 fún ọba lè gbà láti ṣe. Ẹgbẹ̀rún 10. Bẹ́ẹ̀ ni mo sọ fún ọ. Ó ti di ṣíṣe nígbà tí o fi ní kú. Bẹ́ẹ̀ lọ. Ojú bá yẹjú kó mọ yẹ o. Ìyálàjẹ sọ wàá rọrọ yìí láàrin èmi rẹ nìkan ìlú ló rán mi lóòótọ́ o. Nítorí bá dé òtún rí ta mọ́. Kò jù bẹ́ẹ̀ lọ. Kò jù bẹ́ẹ̀ lọ. Iṣẹ́ ti di ṣíṣe. Mọ̀ wọ́n ní sọ́ọ̀bù. Ọ̀sẹ̀ ojú bá yẹjú kóhùn mọ́ yẹ ọ̀sẹ̀. Bínú ẹnìkan di ó bínú ẹnìkan
Àdìó jẹ èébì inú ẹnìkan ọ̀rẹ́ mi dáadáa ni. Àdìó bínú ẹnìkan kájọ bára wá ṣeré ni. Ọ̀rẹ́ mi. Àdìó di o. Ọ̀rẹ́ mi o. Àdìó di o. Obìnrin yìí ti gbé kinní yìí wá. Bẹ́ẹ̀ ni bó ti gbé dé kété báyìí ó lò sáré fẹ́ dáyàn kan lónìí ṣọ́ọ̀bù ó ti lọ. Kò fẹ́ pẹ́ nu ó ti wò pé wàá fún un lówó. Ẹ̀dẹ̀ páńpẹ́ lẹ́fẹ́ mẹ́ja ẹ̀dẹ̀ gèrè ẹlẹ́fẹ́ má mọ̀tẹ́kùn àbánikan yín dá ikú ò lè mọ̀ òkúta. Ọ̀rẹ́ mi já kìíní. Bá ọ ṣe o ó kú tí ò ní ṣe o. Inú mi ẹ̀jẹ̀. Dákò dúró ṣé ìtọ́ ní kó gbé wá kọ́ ló gbé wá fún ọ ní àbí báwo. Òun náà ni ṣe fàájì lọ́jẹ́. Já. Ọ̀rẹ́ mi ọmọ pé ìtọ̀sẹ̀ ló lọ̀yọ́ ìwọ gángan ni ọkọ̀ọ̀kan máa mú mo fúyẹ́wúyẹ́gbò ìwú. Ọbẹ̀ ṣe lónílé ní bomi fáàlì. Bẹ́ẹ̀ni. Kò sí ọ̀nà onílé ní wọ́n náà ìbílẹ̀ ìsàlẹ̀jù ilé wa ló ti wá bá mi. Ọ̀kàrí. Àdìó mi olóríire. Wọ́n náà dáyà dáǹkáyà. Eégún alárẹ̀ àbí kókó tí a sọ. Kò tó bẹ̀rẹ̀ yìí náà ní. Ó dé bẹ́ẹ̀. Ọ̀rẹ́ mi o. Ó rí mi báyìí. Eégún alárẹ̀ ni àbí kókó tí a sọ jẹ mọ́bọ̀jẹ̀ jẹ́ lè mẹ́tẹ̀. Arábìnrin, ihun tí mo rí tí Ifá fi yé mi ni pé ihun tó gboyún jẹ́ mọ́ ọ̀la ńjọ́ kìíní àná. Ihun tán gbé fún ọ ni o. Èmi ò mọ̀ ń tán gbé fún ọ o, ṣùgbọ́n wọ́n jí ó yé mi pé ihun tán gbé fún ọ wọ́n ní kó lọ fi ṣe nìkan níbi. Gbé fún mi. Wá gbọ́, ọ lẹ́bọ tó gbé o, ọ sì létùtù tójú pé ihun tán gbé fún ọ tán ní ọ́fíìsì èèyàn níbi òun ọ lọ rí dá padà fẹ́ ni ó gbé fún ọ. Tó o bá ti wá dá padà fẹ́ ni ó gbé fún ọ tán ọ wàá padà lọ bẹ́ni tó o fẹ́ ṣèkà fún ọ wàá lọ sọ gbogbo ń tọ́ ọ sè tí lè fi jó fún un. Wá gbọ́, tó bá ti wá ní inú òun ti yọ pé òun dáríjì ọ, mo fọwọ́ rẹ̀ sọ̀yà fún èmi kò yí ẹ̀sọ́ ọmọ àdílẹ̀ dógún ọ fi inú rẹ̀ soyún ọ sì fẹ̀yìn rẹ̀ gbọ́mọ gbọ́. Gbẹ́ẹ̀dó mo sì sọ fún lórí ibú ọkùnrin yìí pọ̀rọ̀ yìí ó lẹ́yìn o ẹgbẹ́ tó fi tiẹ̀ kó bá mi. Wo obìnrin ìkòyí ẹ̀sọ́ ni mí ọmọ àdìlẹ̀ dógún mo fọwọ́ rẹ̀ sọ̀yà fún ẹ tó o bá ti jẹ́wọ́ fún ọ fínú soyún ọ sì fẹ̀yìn jọ. Ọlọ́run ọmọkùnrin yìí kó bá mi bàbá Ọlọ́run jẹ́ lórí yín bá. Jẹ́wọ́ rí bọ́ jẹ́wọ́ sọ gbọ́ rí bọ́ jẹ́wọ́ o. Àbìdí yànyàn wọ́n ti gbàgbé pé ẹni tá a di rúlẹ̀ fún ó kọjá ẹni tá a fẹ́ sálàdà. Àní ò dákun ìrìkúnlẹ̀ náà mo rí dákun. Mébí mo ti ní o dìde. Ò jẹun wà báyìí náà. Ọ̀dà dìde ó ti náà mi wá ni èmi mo ní o dìde. Wọ́n náà bá ń bọ̀rẹ́ rẹ. Sáà kéjì àgbò sáà rí i pé ọ̀rẹ́ mi ló ń ti gbọ́ èyàn jù ọ lọ ní díẹ̀ ni ní àwọn ilé bá ọ̀rẹ́ mi ti gbọ́ ọ̀rọ̀ fúyẹ́ lọ́kàn rẹ àbí bò. Ìyálájì kọ́ba àfi wá lè mọ̀ pé ó ti tán náà ọ̀bọ̀ ọkùnrin àbírú ọ̀sàṣẹ́ ó finú soyún ó fẹ̀yìn gbọ́mọ máa lọ. Àdìó ó ní mọ́kànbalẹ̀. Mo ti dárí jọ máa lọ. O ṣeun mo dúpẹ́ o bá a dúpẹ́ lọ́wọ́ ọ̀rẹ́ rẹ o. O ṣeun mo dúpẹ́ o. Ìyálájé bọ́ ọ bá wá dé ṣọ́ọ̀bù rẹ̀ bá a fi pálí sìgá méjì rẹ̀ jẹ́. Pálí sìgá méjì yóò tún fi gòsìnáàpù kan kún. Ọ̀rẹ́ mi. O ṣeun mo dúpẹ́ o. Ẹni tí ọmọ bá ní fọ bá sí. Bẹ́ẹ̀ni
àfẹni tí bá ń ṣeré fún. Àdìó mi olóríire. Ṣé ń jọ lójú? Lápáta ò ní gbàgbẹ́rẹ́ ewúrẹ́ fọwọ́ sọ̀yà kékeré àgbè. Mo ti lọ ọ̀dọ̀ àwọn ọ̀rẹ́ mi, mo ti lọ bá wọn ṣe fàájì o. Nígbà tó pé ọ̀gbọ́n mu ògùn kankan fún ọ. Baálé mi. Nǹkan ṣe ni. Ìwà ìwòwò wà lẹ wá pa àwọn. Wáwò kíní yóò fi bẹ́ẹ̀. Kíni ò sí ń bẹ̀ mọ́. Kíní yóò fi bẹ́ẹ̀ mọ́. Nǹkan ṣe ni. Baálé mi. Ẹgbẹ́ àpò ni. Jẹ́ ìdíyàn fi ràn mọ́ sẹ́ mo ní nǹkan ṣe mí ò ní gbẹ́gì ní àpò ìmọ̀ ìgbẹ́rù àpò. Baálé mi. Ẹ̀rí kíni mọ́. Ẹ̀rí kíni mọ́. Baálé mi. Kò mọ̀ sí mi. Ó ti jíwọ́ báyìí. Àdìó. Àbólóyè ẹ má bínú mọ̀ pẹ́yìn ni. Ọgọ̀ fún tọ̀ṣọ̀. Eré ẹ mọ̀ dàrú. Èmi ọmọ wípé ara tí à ń sọ rèé ń bọ̀ ọ sì rí pé mo tẹ ọ̀nù ọ sì mórí lébẹ̀ wọn aṣọ fún mi pé bí mo ti tó yìí mo ti ga tó yìí ọmọ pé mi ni orí ẹ̀ dàrú fún tọ̀ṣọ̀. Ṣọ́ọ̀ṣì mọ̀ pé wọ́n mẹ́jọ rẹ̀ wá dọ̀ wa lè kábíyèsí ọ̀wọ́ bàbá tó bí ọ ń là á fi ń wọ̀ ọ́ bí ẹ bá ti pé bàbá tó bí wọ pẹ̀lú kábíyèsí tó ṣiṣẹ́ ọ̀rẹ́ báyìí ni wọ́n gbogbo tó ń túwò iṣẹ́ ọ̀rùn fọmọ ọmọ mu jẹgbẹ́ bẹ́ẹ̀ ni ṣé wọ́n ló ẹ̀kọ́ ọmọ dàlúrú wọ́n ló ẹ̀kọ́ ọmọ fọjà gidijagan nù ṣé wọ́n ló ẹ̀kọ́ ọmọ sọ pé wọ́n wúwo aburú nǹkan ti orí rẹ ni. ẹ má bínú bàbá olóye ẹ̀yin àgbà náà lẹ́bọ̀ ẹ ní ẹ̀là lọ̀rọ̀ bàbá là kì í yéèyàn gbogbo tẹ̀ kàn ń pariwo mọ́ mi yìí kí n mo ṣe. kí ló ṣe ọmú àbúrò ìyàwó èèyàn ọgbẹ́ sílé fún eléyìí tó ọkọ̀ dẹ́kun nǹkan náà ó yẹ ká kọ́ fìyà rẹ̀ jẹ́ ọ́ àbá àfiọ́lẹ̀ gbọ́dọ̀ ìwọ náà láǹfààní tó ń ṣe nùlù ọ̀tún wá kò lórí eléyìí ọ̀tún wá mú ọkọ rẹ̀ ọ̀tún mú ẹ̀mí rẹ̀ dání báyìí kí ló dé. èmi àtẹnìkan kò láwọ̀ èmi ò bẹ́ nìkan kan ní fàǹfà débi pé fi mẹ́mí yàn dání kí mo fẹ́ gbà ń bẹ́. àdé eré ẹ̀bùrù ọmú mi ṣe ni ṣé ọmú mi ṣe ni ọ̀gẹ́ni tẹ́ mọ ọlọ́mọ wọn fi ń fábẹ́ lálé ọ̀mú dání. géèyàn lọ́wọ́. mẹ́pà rẹ̀ dání ní tí fi ń tura lé ọ̀mú dání. ẹ dúró àbólóyè ọmọ sẹ́nu líla dẹ́ẹ́dẹ́ tù ú bọ́ bá sẹ́nu gbẹ́ni bẹ́ẹ̀ ran kò kán bá dán ìwọ́dí òfin pátá àgbàlagbà tẹ́ ẹ jẹ́ ní ò jẹ́ mọ̀ nǹkan tí mo fẹ́ sí àti pọ́ ẹ lọ́ba lọ́rùn yín wá bá mi ní ò jẹ́ mọ̀ tí mo fẹ́ wí. bá yín lọ́rọ̀. ẹ wá dúró sọ rí gbogbo tí wọ́n sọ yìí ọ̀hún ṣe bí gbà pé ọmọ pé ọgbà tí ọmọkùnrin yìí fi ń tuṣẹ́ wò nílé nǹkan ọmọkùnrin ọ̀hún ṣe bí gbà pé ọmọ ń parẹ̀ àdìọ́ ọ̀hún ṣe bí gbà pé ọmọ ń parẹ̀. yóò bẹ̀ pọ̀ bàbá ẹ̀ fún pọ̀jẹ́ kọ́kọ́ kú òun wájú mi bí mo wò pé padà wá ní ọ̀padà ọlọ bẹ́ẹ̀ tíyẹ̀ ò bá jẹun láì pẹ̀lú ọmọ àlè àdìọ́ kábíyèsí ó gbọ́. sọ́ọ̀rì pé ọ̀rọ̀ rẹ kéèyàn mọ̀ dákẹ́ ni àwọn ṣe polówó alẹ́ lálejò yín sí mọ́tò wọ́n lọ lè bá ń fọmọ sí nìyí o ṣé ike tó gbélé sọ́ọ̀rì pé èrí rẹ̀ dà ọ̀ọ́dọ́kọ̀rọ̀ téèyàn mọ̀ ọ̀rọ̀ rárá òun ti gẹ̀ fìlà olùsí afẹ́ lọ ní ọlọ́lẹ̀ pọnmi ọ̀tún gẹ̀ fìlà ọ́fíìsì ṣùṣù kákọ́ òun sọ́ọ̀rì bọ́kẹ́ẹ̀tì yìí mẹ́fà rẹ̀ lọ́pọ̀n lọ́wọ́ bá fi ọ̀yẹ̀yìn táwọ̀ wẹ̀yìn táyà yìí tọ̀wọ́ ẹ̀yìn ó fi méjì fọ́ táyà àwájú ó fi méjì fọ́ ti fọ ìwé kíni sí ọkọ ìmọ̀ sọ fún táǹkì rẹ̀ yìí sọ́ọ̀tì lọ tẹ̀ kẹ́rẹ́ bọ́ sí ti tẹ́ ọ bá rọ mi sí kíni fóòmù nǹkan jẹ ìyá o adéọ̀lẹ̀ lè pọn mi ọgẹ fìlà irú ẹ̀ ní ìṣàkọni ìwọ ọ̀dẹ yìí. ṣé kí n pọn mẹ́wàá. mo mọ̀ ṣàgbákò ọmọ yìí irú ọmọ wo lélẹ́yìn náà ẹ̀ ń pọn mẹ́wàá bọ́kọ́ jẹ́ ọkọ ọmọ lọ́ọ̀tì ẹ̀ ó ṣe gan píó ọmọ àlè tọ́níjọ́ tí ìyá rẹ̀ sì débí ni. ẹ ká san o bàbá. lẹ ṣe dáadáa ni. kò dáadáa bàbá. kí ló dé mọ̀ bọ̀ wá jòkó kí ló ṣẹlẹ̀ wá jòkó èmi ẹ fẹ́ kí èèyàn rojú lọ́dọ̀ mi kí ló ṣẹlẹ̀. dáadáa kọ́ o ẹ wo ọ̀rọ̀ ọkọ mi bákan náà ni ọkọ mi ò rí kinní rẹ̀. kò tí ì padà.
bẹ́ẹ̀ ni o bàbá. ṣé rí àjò fẹ́ burú ni yóò ti jẹ́wọ́ fún mi tó ṣe wípé ní ó nà gbalasa báyìí ni tó ń bẹ̀ mí tàbí orin tí mo bá àpò dẹrùn mo fi ojú rẹ̀ rí bàbá ó sì bẹ̀ mí ó jẹ́wọ́ ó lóyún òun ò gbọ́ nǹkan kan parẹ̀ kó o tún fò gúbúra nígbà bá mọ̀ kankan parẹ̀ kí nǹkan kan tiẹ̀ wù. tí kì í ti ń jọ èmi lójú di ṣe bó ni wọ́n fẹ́ ti mọ̀ pé ọwọ́ àjẹ́ òní kìíní yìí wà. ẹ ṣeun o bàbá Ògúndìjọ ọ̀rẹ́ ọkọ mi ìbò ló nà ń bẹ̀ fún mi ló jẹ́ mọ̀ pé Àdìó ló ṣiṣẹ́ ọ̀hún. Àdìó ni ó ti tẹ̀ rẹ̀. bẹ́ẹ̀ ni bàbá. ẹyọ tó bà náà ni kò bàjẹ́. ǹjẹ́ àmọ́ sọ ni. bàbá ẹ ṣàánú mi. tí ń ròyìn fọkàn balẹ̀ àti ṣàánú tí a ṣe nìyí tá a ṣe rèé ìdé owó tibítọ̀ fún mi mo gbọ́ mo mọ̀ pé kò fi bẹ́ẹ̀ ti pẹ̀dé owó tibítọ̀ fún mi la yìí sì gan gbogbo òdu pátápátá ni wọ́n sì lọ bẹ̀ èmi ò ní gbà kàn wá rú rẹ̀ méjì wọ́n fún òsì ó sì fún yàlóde ọ̀rọ̀ bá yanjú ọmọ pé èmi sì fẹ́ràn rẹ tẹ́lẹ̀ náà ẹ̀ẹ́dẹ̀ ọmọ ò ní gbowó wọ́n ṣe léyìí ó ṣe lọ́fẹ̀ẹ́ kò ní gbowó rẹ̀ bàbá àgbà tán ni gbà á gbọ̀pẹ̀ tẹ́ bá ní mọ́ owó tá fún olóyè òsì àti yálòde bó mo ti fẹ́ rí n ò lè rí ẹ sì sọ ní tíyín ọ̀fẹ́ lẹ́ẹ̀ṣẹ̀ fún mi ẹ fi kún pé ẹ fẹ́ràn mi tó bá ti wá rí báwọn wọn fara mi lẹ̀ fún yín bàbá kẹfí bá ń ṣe kíkí ní ọkọ mi ó padà. dúró kí ló wí ọ̀yẹ́ kí ló sọ yọlí ní. bàbá n ó fara mi lẹ̀ fún yín láti orí mi dé kan náà ẹsẹ̀ kíkí ní ọkọ mi sáà ti dé. ìsọ̀rí máa bí ọtí máa sọ ọ̀rọ̀ ẹ̀ onídẹ́sẹ̀ tó sọ yìí nísìnyí ẹ̀mí mi tẹ̀lé ọbẹ̀ yìí tí mo rí yóò dẹrùn ọ sì bẹ́ẹ̀ bọ́ọ̀ bá ti rí tí ọ̀ bá ti rí nǹkan fún ọmọkùnrin rẹ nílé láàrin ijọ́ mẹ́jọ wá bá mi kọ́ fọ́ ọ̀rẹ́ mi mú. ẹ ṣeun bàbá. ẹ̀wọ̀ èyí ní ìsìn náà ọ̀ lè dùn ìsìn náà ni a ti bẹ̀rẹ̀. ṣùgbọ́n bàbá ẹ fi dá lójú pé ìgbà tí ìbá ìdélé tẹ́ bá ilé tẹ kínní ìgbọ̀ngbọ̀n kí ni ọkọ mi ó padà síbẹ̀. àní ọwọ́ bá mi ọkọ̀ lọ báyìí náà kí n wo bọ́ ti yan ọwọ́ ní yàrá òun. ta ni ó yẹ yàrá ìwò. wọlé náà wọlé náà. kò sẹ́ni tí ó gbòòyì lọ́wọ́ mi àjẹkù nìran wá jẹ́ ń bọ̀ ọ́ ń ṣètò ń ta ni. Àdìó mi orí ìwé ò ní sílẹ̀ àṣírí ìlú mi fún ayé òní tẹ̀yìn ìlú sórí mo fẹ́ ayé ká tọ́jú ọkọ̀ bàbá wa bí àwọn sì ń tọ́jú nǹkan tó o mọ̀ pé ìlú yìí tá a wà nínú ẹ̀ yìí àwọn bàbá wa àtàwọn ọba náà tí nǹkan kínkínní bíbàjẹ́ bá wá ṣẹlẹ̀ mú ilé wa yìí yóò bùkọ̀ wá jẹ́ ọkọ ẹ̀gbọ́n ìyàwó rẹ̀ sí orúkọ rẹ̀ ohun gbẹ́dọ́ nǹkan ọmọkùnrin rẹ̀ tó ń dà ó fi bá bá mi bí. ẹ̀gbọ́n ẹ̀dùn ní gbogbo ọ̀rọ̀ tẹ́ ń sọ yìí wọ́n kàn ń sọ ohun tí èyí ṣẹlẹ̀ ni wọ́n fẹ́ díẹ̀ tí èyí ṣẹlẹ̀ ní fún mi. ń ṣe mú nǹkan ọkọ ẹ̀gbọ́n ìyàwó ẹ̀gbọ́n ṣe bọ́dọ̀ mi nìkan wá máa wá uk mọ́mọ́ mi bí n bá tẹ wá ń parọ́ fún gbogbo èèyàn ṣé wàá farapamọ́ fún mi. bẹ́ẹ̀ ni bàbá ọkọ mi kálẹ̀ mi ò mọ̀ kankan parí. sẹ́yìn ò mọ̀ wípé ìjìyà ẹ̀ṣẹ̀ ọkọ ẹ̀gbọ́n mi náà jẹ ni. èmi ni mo mú. dákun gbé àga wájú kù. dákun eré ìrì òní burú o. àṣẹ bàbá. tó rí inú ilé tó wà yìí ilé bàbá ọkọ rẹ tó wò yìí àti ọba wọn jọ tẹ̀lú yìí tó wá rí tí nǹkan kékeré tí ò dáa tó bá ṣẹlẹ̀ nínú ilé wa yìí yóò bó kọ bàbá wa jẹ́ yóò sì
kó fi ìjà fi Elédùà àti pé Elédùà ti gbèjà àbí wọ̀ ọ̀nà pé àfọwọ́yà kì í dúró ọ̀tán lẹ̀ ọmọ adùn máa jẹ ọmọ adùn mọ́tò pẹ́ẹ́lí ẹ jẹ́ ọmọ àfijú jẹ òwú tí fọkọ rẹ̀ já pé yàn ó ní bí n bá sọ̀wọ́ bí mo jèrè má sì fọkọ níjọba ayọ̀lá ayọ̀lọ́gbọ̀jọ olúwo ẹ̀sà òjò. Kí ló dé? Ẹ̀yin obìnrin ẹgbẹ́ ti ilé o. Bí mo ṣe ní yóò máa lámbèrè kìdíṣì kí ló fẹ́ fi gbà mú obìnrin ń bẹ́ bí. mo lè bọ́ gbà mú tèmi kọ́ ti gbé jù gbà kan mú ni níbọ̀ gbà mú. Kí ló ṣẹlẹ̀? ọ̀tún mo fẹ́ pè ọ́ ṣàkíyèsí kan ni o. Kí ni? Yorùbá ní ikú tó ń pa ojú gbà ẹni òwe ló ń pa fún ni o. ọ̀rọ̀ ìlú yìí bí ṣe ń rí àgbọ̀dọ̀ mọ̀ wò báyìí o. pàápàá jùlọ ni pé tá a bá wá porí ajá á porí kòkò tá a fi sè é tẹ́ ẹ bá da ọ̀rọ̀ yìí lọ tẹ́ ẹ dà á bọ̀ orí àwa obìnrin ìlú ilẹ̀ fọ̀rọ̀ yìí dálé lórí. Mo ṣe o. Obìnrin ò lè ṣe kán mọ́ wò mí láyé. À ń perí ajá ẹ kò rí kòkò tẹ́ ẹ fi ṣe ebi ìfẹ́ bá rí kòkò nítòsí ni. Jóná sọ̀rọ̀ pé kí n tó gbé ọmú sọ. Mo ní rí níbi tí ń lọ gbogbo dá mi dúró bí ìbá gbé wáyà yín ṣe ọmọ ọdún gbà pé àwọn òdúró lórí ọ̀rọ̀ lù. Bí n ti ń lọ ìbá ti kó lọ́dọ̀ ẹ̀ báyìí nísìn o tún ní ìgbésẹ̀ ìta tó fẹ́ lọ lè gbé lórí ọ̀rọ̀ lù yìí náà sì ni. Ẹ̀yin náà ìyálóde la fi ń jẹ báyìí àdàpè àjẹni ní jẹ́ ìyálóde bẹ́ẹ̀ bá dé mítìnì lọ́wọ́ òwòrú gẹ̀ ẹ fọ̀rọ̀ lù sí. kò sì máa wò ọwọ́ mi rèé o wọn lọ mítìnì kan rò ní mítìnì kan rò. Ẹ̀hún tí ẹ gbọ́ ni a fẹ́ ṣètò kan láìpẹ́ yìí fẹ́ gbé gbèsè kan tó ní àgbà lọ́rọ̀ lù náà sì ni bí ọ̀gá bá mọ́wọ́ wá kò sábúrú mbẹ́ bá a fi gbogbo ẹ̀ a fi kúnra wọn ni. jẹ́ ń bọ̀ wá sí kọ́ fi rí epo. Yẹ́lódé mo jẹ́rìí rẹ̀ fẹ́lẹ́ ju tó jẹ́ sí ọ̀nà ilé rẹ̀ yìí dé ọ̀rọ̀ ilé rẹ̀ yóò kò sí gbogbo ara dáa ọ̀ká rẹ̀ láì ìwọ náà wí dáa ọ̀pọ̀ àgbè ìlú yìí á jáde bẹ́ẹ̀ àdéhùn. Àwòlọ́lá ọ̀nà àṣàrí bí gbogbo ìlú ti ń rí báyìí nísìn kókó ntí ta ìpè ọ́nù kọ́ ọ bá gbé fàjẹlẹ̀ ntí fábálà á ṣe tí gbogbo tí ń ṣẹlẹ̀ yìí tí ètùbà tí ètùṣẹ ìjà mọ̀ ntí fábá wí. Àbíyèsí o ẹ̀yà àgbàlẹ̀ ní bọ́bá rú ni lójú a sì bílẹ̀ léèrè. Iwájú fọ́ ọgbọ́ o ẹ̀yìn fọ́ ọgbọ́ o olùmúlọ̀tún olùkànràn ló sì àárín ifá ìta gbangba òde ọ̀run mọ́fìlì pé mọ́fìlì pé bí mọ́fòlùlù fọ́ ìwọ láwo àwọn láwo èmi lọ gbẹ̀yìn láwọn nígbà ìbàtà kí lójú fẹ̀ bá a bá fẹ́ mọ́ lójú àríná èyí bá a bá fẹ́ bàìbàì ní wò. Ọ̀wọ́n rí sógbè ògbé sú ọ̀wọ́n rí. ọ̀rọ̀rọ̀ ọ̀tọ̀ọ̀tọ̀ lájẹ̀pà ọ̀tọ̀ọ̀tọ̀ lájùmú ohun torí ilà fórí ohun torí ilà fòlì ohun torí ilà fọ́ba mákin kó lè bá fóun ọ̀tọ̀ọ̀tọ̀ kí ìtanilọ́rẹ. Kábíyèsí Ifá yìí sọ̀rọ̀ o ní tí Ifá yìí ń tọ́ka sí ni pé àfi kí eégún aláàgbà ó jáde o ní gbogbo rògbòdìyàn tí ń bẹ nínú ìlú yìí tí ó fi lòlù lọ́mú àtọmọdé àtàgbà ọkùnrin obìnrin kí gbogbo wa
ká jọ dùnnú ká sọ̀díwùkẹ̀ ká gbégún bóde bá a bá ti ṣe yìí bàbá ìlú bá wọ̀ gbó lọ. ọ̀sìn àrò tọ̀ ọ̀tún ọ̀rọ̀ lẹ́yìn náà ti gbọ́n ní tó wá kú báyìí ní kẹyọjú sí oúnjẹ alágbà kẹjẹ kan mọ tí fà sọ ká sì ṣe gbogbo ètò yòókù kélédù àbá aláburú rẹ nínú ìlú yìí. nígbà àti ẹ̀tì bá a lè ẹyẹ ìtọ̀ Awólọ́lá tí o ti sọ kókó bẹ̀ gbogbo owó bá ti jẹ́ àkànṣe ọba hàn gbogbo ètò tí o bá ṣe àbí bò ó sì ìṣẹ́jì tí àájá ti bẹ́lẹ̀ òbí arẹ́nu ìka tètè mọ bá bá ti ṣe àájọ ṣiṣẹ́ ní oṣù ẹ̀tọ́ lé ibẹ̀. Àyìndé Àyìndé o Àyìndé ògún wà ní. àwọn ìlú rèé o kábíyèsí o kábíyèsí o ẹ mọ̀ wọlé bọ̀. èyí sọ̀rọ̀ ọ̀lú ilé ẹ̀ẹ́dẹ̀gbò kó mọ̀ bá sí jáde kó láyé bọ̀ bẹ́ẹ̀kì ní ìṣẹ̀lẹ̀ tí ń wò mí lónìí. ìlú rèé kí ni wàá fi ṣe yín lálejò aya mi sì jáde. ẹ kò nílò àlejò kan. sí dáadáa lẹ́wà ẹ kú sẹ́ẹ̀lù ẹ kú sẹ́ẹ̀lù ó lè sí o. kó mọ̀ bá sí náà ni ọkàn rẹ̀ ó balẹ̀. àmì àṣẹ. ọ ní ṣétì gbogbo àdáwọlé rẹ báyìí rẹ ní ọmọ ẹja sí ọmọ dáadáa ni ọ láti lẹ a sì mọ bẹ́ẹ̀ ni ìlú mọ kábíyèsí mọ kábíyèsí ló rán wá sí ọ ọkọ ìlú bẹ́ẹ̀ ni tí ò sí kò mọ bá a sí ni ìwọ náà mọ̀ pé bí ìlú ṣe ń lọ báyìí kò fi gbogbo àjájá fúnra. Olódùmarè ó bá wa yígbà padà a ní sunkún mọ́nù yìí. ká má bàa wá sunkún ti gbé fàjẹlẹ ifá sì fọre ó fọre àdúpẹ́ lọ́wọ́ Olódùmarè nǹkan bíntín ni ifá ní á ṣe ifá ní eégún ilé yín àfi kó jáde o. eégún ilé bàbá tèmi. nílùú àgọ́ kí ló kù. tó kù ní pétọ bẹ́ẹ̀ àti gbégún yóò ṣe jáde òní kókó ẹ̀fún àlọ́jọ́. àbá gẹ́gọ́ kàkàkà yẹn dá yẹn. gbogbo yín náà lẹ mọ̀ kí bàbá mi tó kú ẹ mọ̀ pé láti ilẹ̀ tèmi òde agbéni kí n kọrin kí n kìyàn gbogbo aláṣìmọ̀ pé aṣọ tó bá kẹ́yìn sí eégún ní jẹ́jẹ́ pẹ́ ńgbà tí bàbá mi wà láyé gan-an àdìó ni gbégún ò bá jáde báyìí àdìó ni ó tẹ̀lé ntẹ́mi ò bá wà ní àṣẹ ni pé jì sí ọba fún ó sì ṣeé ṣe kémi tẹ́lẹ̀ dè yín bẹ́ẹ̀ èmi rí mo mọ̀ dájú pé tẹ́ ẹ bá ti rí tẹ́ ẹ sọ fún yóò kàn mí la ká sì ṣe ń tá a ṣe kí ìlú dùn kí gbogbo ẹ̀ tún máa yí mọ́ra wọn. ìyá ò sì yọ bọ̀ pé mo sọ fún ọ olóríire lọmọ yìí. ìyẹn tó yẹ pé èmi máa fẹ́ kì í ògùn alágbẹ̀dẹ o ògùn ọmọ awúkọ gbìnrín bí erin fún ọ̀tún. méje nìrè méje lògùn ògùn alára ní jàjà ògùn ajẹrò ní jẹkúrò gbogbo. bẹ́ẹ̀ tí kì í bí bá fẹ́rẹ̀ lé bàbá ẹ̀yìn ń kọ́ ọmọ olómùn la kẹrọ ọmọ lọ́rọ̀ alágbègbè jà sí. gbọ́ máa ń bẹ̀ lọ́bẹ̀ torí tí tó bá fi lè mú ọ bẹ̀rẹ̀ mí ìbáwò ní ìsìn mo lè ná lè mí. ẹ wá jẹ délé òsì náà lẹ́sẹ̀ kan òsì bí n bá fẹ́rẹ̀ lé bàbá ẹ̀yìn tó. ilé ìyá mi ni òkè ọ̀kí ọlọ́fà méjì. ọlọ́fà àmọ̀jọ̀ lálọ́ ń jẹ́ máa fi sùn tó kọ́ máa fi jà káàdì ìṣòro ọ̀fà. àdìo mi sálàáfíà ló wà. àwa dáadáa. àbúrò mi dà. ẹ wo èmi ọmọrin yìí mo sì ní wọn mú nǹkan àlejò wá fún yín ẹ nírọ́. èmi máa jálejò nílé bàbá mi níbi tán fi rí mi sọlẹ̀ sí. bẹ́ẹ̀ ni ẹ sàlẹ̀ àmọ́ sì ọ̀wá sí. kò sí nǹkan kan kó sì má bàa sí náà ni àwọn olóyè mórí lọ́dọ̀ mi. kí wọ́n tó ní mo sí. wọ́n ló ṣe kankan ìwọ náà sáà rí gbogbo ohun tí ń lọ nùlù wọ́n wá wádọ̀ mi wọ́n ní àwọn ti gbé fàjẹlẹ̀ o Ifá sì ní kí eégún ilé bàbá wa jáde wọ́n á àdìó tẹ̀sí mọ́ pé òun ni ó ló lẹ́tọ̀ọ́ sí gbogbo nǹkan báyìí ẹ lọ́ọ́ jọjú sí i mọ̀ bóyá ti dọ́dọ̀ rẹ̀. wọn ètí ìwà. èmi gan ti sọ fún wọn pé ó ṣeé ṣe kí n tẹ́lẹ̀ èdè wọn lọ́dọ̀ rẹ̀ kò tó bá ti wá ní tó bá tọ́ nìkan tètè mọ̀ pé eléyìí ló tọ́ o kí eégún jáde kí lu wá tó o ọlọ́run mọ̀jà sunkún mọ́ nùlú yìí o kódà yìí ń darí òde kan bọ̀ ní
ìjẹta kọ́hún ni mo ráwọn kan tó tún pariwo èyí sì fẹ́ fojú rí gbogbo nǹkan báwọn mo ṣe kọjá lọ́nu kó o tètè ṣe gbogbo ohun tó bá yẹ kó o ṣe fún wọn. ẹ̀gbọ́n mi ọ̀rọ̀ tó wà nílẹ̀ yìí tó bá tásìkò àti sùn ó dájú pé fún ọ̀la àmọ́ kì í tásìkò tó eégún bàbá wọ́ jáde bẹ́ẹ̀ ni bíbó ẹ̀gbọ́n mi sẹ́mi mi lẹ́fẹ́ ni àbáwọn ìlú lẹ́fẹ́. ẹni yọjú sílẹ̀ ń gbà. tí ó dáa fún yín. èyí tó bá ti ṣe náà ni ìwọ ló yé ìwọ ló mọ̀ tó bá ló ti yá ó yá tó bá ní kò yá ní tí ó kàn wá jẹ́ ni pé wọ́n bá ti dọ́dọ̀ rẹ̀ ní tó bá nídìí tí ò fi tí ì yá sọ fún wọn báyìí ni ó Olódùmarè ló bá wa ẹgbẹ́ mi bàbá wa náà ò ní fi nílẹ̀ àmì àṣẹ kò ní fi gbogbo wa lẹ̀ lágbára Ọlọ́run àní sunkún mọ́. àṣẹ wa mọ gbọ́n tẹ́ wíyé àmọ́ kì í tásìkò tó bá ti tásìkò ipò ẹ̀yin náà ṣe ní nǹkan bàbá wa ni. gbogbo ohun tó o bá sọ mo gbàgbọ́. ẹ wà lè ẹjìn sí yín lálejò báyìí. má lè mú nǹkan mo ti ní káwọn ọmọ mi dólè mí bẹ̀ wọ́n ń joyè kan lásán mú wọ́n sì pè mí bẹ̀ mò ń lọ báyìí. ẹ wà ní tí ìlú náà ẹ jẹ́ ń bá yín mẹ́bu wa kẹ́ ẹ lẹ́bu kẹ́ ẹ tó lòde. ó yá ẹgbẹ́ mi o àdìo ń bọ̀. àdìo nù dìó ọmọ àjẹnàkú kàn yí yàrá ọmọ tẹ ìyá bá bí ẹyá ní ìjọ ọgbọ́n bí kò sì mímọ gbádùn ẹ àdìo jọ bàbá rẹ bí ìmọ̀mọ́ bí bàbá rẹ ti máa fa sìgárì ó gbàtẹ́mi náà sì lédèmi náà máa fà á tágẹ́tì lèmi fà á máa sùn lọ́bẹ̀ ni n ò fa sìgárì rárá mo fà kéré jù pálí mẹ́wàá lójúmọ́ tí n tún jí lọlé ó kó bàbá rẹ̀ tẹ́ ń bí eléyìí àdìo nítorí wàá máa ń ṣe gidi kan ọgbọ́n bá kíra rẹ̀ báyìí ló gbòòsò èmi àdìo dàáfù dàáfù rẹ̀ yóò pa ni bí ọ̀rẹ́ yóò pa yóò wá fojú pọ̀ èmi máa ń kó jẹ́ pẹ̀lú gbogbo nǹkan wọ̀wọ́ ni wá sí dé nísìnyí. ẹ̀yin olóye yóò kẹ́rì pé bẹ́ẹ̀ ti dé à èmi gangan jáde lọ àìmọ́ wàá já fọ́ pápọ̀lọpọlọ péjọ pọ́lọ́ ń já sí pé ẹ̀yin méjèèjì ń tẹ́ bá wá àyín gangan iná ní kẹ́ ẹ sọ ọpọlọ rẹ ò ní jọba jàre lúwa lùkọ sí ọ sọ̀rọ̀. olóyè ọ̀tún ṣé bá gbé oyè ni wọ ṣéyàn máa ń kéré ní owó ilé kó dàgbà ń di ọkà sàrà sójú abẹ́ ń kó bá di o. ṣíọ tí wọ́n ti ṣe ìwò àdìo gbọ́ ti rí wa báyìí wọ́n ti mọ̀ pé ọba ló gbé adé bí. olóyè ìlú sì ní á. àbọ̀ gbọ́ kábíyèsí ló rán wa sí ọ wọ́n légún lé yín eégún lù ú wọ́n ní ká wá mú ọjọ́ kí wọ́n fún àwa ní ọjọ́ o ọ̀túnla eégún jáde jọ́mẹ́rin eégún fọ̀hún tọ̀ kọfì yòókù lẹ̀ tí kábíyèsí ni a wá gbọ́ lẹ́nu rẹ̀ nù tó gbé adé àyìn. ẹ̀yin olóyè ẹ wá jẹ́ ìran yín sọ́ba yín ẹ̀yin méjèèjì bá ń sọ fọ́ba yín pé mi àdìó ọ̀jẹ̀ o mo léegun lé bàbá mi kì í ṣe tán tí ó jáde. àdìó àyè tí à ń wí ọmọ ọjà kì í máa ṣe ń tó lè ọmọ pé tọ̀sẹ̀ ló lọ̀yọ̀ ní ti gbogbo pé gbogbo ẹrù bẹ̀ ìnáwó kò sí tó kàn ọ́. kábíyèsí ní ọ̀nà wo gbogbo ìlú pé ó dà ìwọ kàn jọ wá lójú jọ pé nírọ̀lẹ́ yìí o egbò jáde kọ́ wá wọ ojú tìlú ó pa. bàbá olóyè mo gbọ́n tẹ́yìn méjèèjì o ní tẹ̀sí sọ pátá ló yé mi àmọ́ tèmi ọ̀ sọ fún yín náà níṣẹ́ ẹ sọ fún ọba yín ẹ ní pèmí àdìó mo léegun lé bàbá tèmi o kì í ṣe tán tí ó jáde. àdìó ẹ̀yin olóyè ẹ mọ wa lọ. ká mọ̀ ọ́ lọ bí ibo àdìó. ṣẹ̀ṣẹ̀ fẹ́ kí n fi nǹkan kàn yín kó tó di pẹ́ olóyè ọ̀tún. ẹ má wulẹ̀ yọ nǹkan wọn jáde àmọ́ sá mọ̀ pé àá jìjẹ́ fún bàbá. àwọn ń yẹ̀yẹ́ ẹ ì mọ̀ nǹkan kan.
àwọn náà kúrò ìbẹ̀rẹ̀ kan lọ báyìí torí bọ́rọ̀ lóye ṣe ń lọ gan-an yé mi kan pàtó fúnra mi. kí láàjì ó fẹ́ sọra rẹ̀ di gan-an àbí kí lójú orí àjìyó sáwọ ò mọ́ ni ní tí bàbá rẹ̀ ò ṣe kó tó kú ìwọ wá fẹ́ ra orí ló wá fẹ́ ṣe ó wá fẹ́ dà lógún máa lórí kó sì máa wo kábíyèsí ní fúláyọyọ o tí wọn ó pe gbogbo àwa ọ̀dọ́ ìlú ká lọ gbénu ilé rẹ̀ kí a wá gbé ẹ̀kú bàbá rẹ̀ wọ bí ò bá jó lẹ́rọ̀ bàbá nínú lọ́rẹ́ sí yóò jó lági. kò rọrùn báwọn ọ̀rọ̀ àwọn ẹlẹ́yà pé kí n gbà bàbá tiwọn ìlú ò dàrú wọ́n dé pórí tiwọn ìlú wá fẹ́ dàrú báyìí. n tó ní kálukú bá gbìn ní ó ká. odidi ọkùnrin kí ló yẹ tí àwọn èèyàn máa ń tẹ̀ ṣe báyìí. ọ̀wá dúró sílé látàárọ̀ ká lọ sí ká lọ ká dé. òròmọdìyẹ bàbá ọdún àlàjò ló máa pẹ̀rọ kára ó lè o. kò ní dáa fún ọ pẹ̀lú ẹnu tó fi. ọ̀ṣẹ̀rì ọ̀bẹ ṣẹ̀rì ọ̀yà wèrè ní eré ẹ̀ burú. jóná. kí ni tọ́ba fi ọwọ́ kàn tí máa fún ọ ní ọwọ́ ẹ̀yìn eyín rẹ̀ bẹ́ jọ ní ìbọ̀lẹ̀ ọ̀ṣì ni ṣé mo sọ fún ọ pé kọ́ má kì mí mọ́. dandan náà fi kí èèyàn ni mo ti sọ fún ọ ìwọ àti ọ̀rẹ́ rẹ tẹ́ẹ̀dì báyìí ní sìn. kí mo ṣe. kí ló ọjọ́ mi gbé kí lọ ṣe. àkọ́kọ́ mo ní ọmọ kiri ẹlẹ́ẹ̀kejì tẹ́ ń wò sọ fún ọ pé kọ́ sọ fún ọ̀rẹ́ rẹ ká mú jọ tí eégún rẹ̀ ó jáde ọ̀pọ̀ ní eré ibú káàkiri àbí àṣà padà gbé ọ nìmi mo sọ bẹ́ẹ̀ fún ọ tí n bá rán àṣà tí ọ tí àṣà ó gbé ọ tẹnutẹnu pèmí lọ́ọ́ máa lè. ọwọ́ ẹ wá ń rìn ìrìn káàkiri tani ní sọ pé inú ìlú tó pẹ̀lú ọtí kọrin káàkiri ní ọmọ sọ pé wàhálà àṣìṣe láì sì mọ̀ pé ẹ̀yìn yìí ni bẹ́ẹ̀ yìí etí èdè ni bẹ́ẹ̀ yìí dẹ́kun kùn bí ọ̀yà ọlọ́ọ̀ni ó kọ̀ ọ́ ní tí fi ojú ẹ̀yìn méjèèjì rí nínú ìlú yìí kí ló tún kí ní fún ọ lẹ́nu. ọ̀tún kí ló lè tú báyìí débi pé àwọn ọmọ yìí wàhálà rẹ̀ pọ̀ lérí wọn ìhàlẹ̀ tó rí ìhàlẹ̀ má di ọ̀rẹ́ rẹ̀ ó sì wá máa halẹ̀ máwọn ọmọ ìyọ̀tún kí ló dé. àṣẹrí abalajọ rẹ ló lè jọ mí lójú torí gbogbo òṣèlú ìpàtà ara rẹ níbẹ̀ kí ni ṣé ìrọ̀ mo pamọ́ ni ọ̀ ń fọ wákàtí bíi wákàtí mẹ́ẹ̀ẹ́dọ́gbọ̀n ọ̀fin múra nulẹ̀ ṣé o gbọ́dọ̀ fẹ́ múra náà rè ọ̀ lágbà ọ̀tún lẹ́nu ẹ̀yin kí ló fẹ́ fi gbára rẹ lẹ̀ á tó ń bèlè ìwọ gan tí kò yẹ ká jọ pa ọkọ̀ ká bá wọ wíyà wá jọ pé mi ò lè halẹ̀ mọ́ nílé àdìó ṣé wọ́n ń bẹ̀rù rẹ̀ ni ṣé èmi wọ́n ń bẹ̀rù àdìó ní àdìó jẹ́ pé mo lè pa ní ìgbúrọ̀ gbákùkù kankan mọ́ kù àwọn ń jọ pé mi pé èmi ò halẹ̀ mọ́ nílé rẹ̀ ilé ìṣe gidi kan jẹ́jà lọ bí wọ́n bá bẹ̀rù èmi ò bẹ̀rù ó ẹ̀jẹ̀ rírẹ̀ nìjọ́ ìfi ọjọ́ yìí gbogbo òṣèlú yìí ní bẹ lára rẹ̀. ọ̀tún ó lóògùn bó ṣe wà yìí. èmi ò lóògùn níjọ olójújọ kò sájà lóbi dànù. ọ̀tún ó sì lóògùn. ọ̀kadà mi wọ́n bá jí gbé tiẹ̀ bọ̀. ọ̀dà. ẹ̀gbọ́n mi ẹ sì dákun kò bàjẹ́ láyé olúgbọ́n kò bàjẹ́ láyé àrẹ̀sà kò bàjẹ́ láyé ọwọ́rọ̀gùn àga ẹ̀gbọ́n mi ẹ mọ̀jọ́ torí wa bàjẹ́ ẹ dákun ẹsẹ̀ tí lù ń fẹ́ ẹ̀gbọ́n mi ẹ dákun ni ẹ dákun ẹ̀gbọ́n mi ẹ dákun ni. baálé mi àdìyó ògbó ọmọ ológun òjò kò sì dákun bí a ṣe ń tìlú fẹ́ ẹ má jẹ́lu ìbàjẹ́ lórí yẹn dákun baálé mi. àdìó ògún ọmọ ológbòjò ọmọ arólú owó ọmọ arégún sì mọ délé ọkọ iwájú ológbòjò ìgbàké ẹ̀yìn ológbòjò ìgbàké mọmọ ni àdìó ògún o àdìó ògún mo ní ọdákun dàbọ̀ mọmọ bínú fìyèdénú fìyèdé. wo àdìó tí ó bá wà níbẹ̀ ò ní ọṣọ gbàgede ìlú lọ wà yìí bó bá ṣe pé àbá gbẹ́bọ àgbè bó ti ṣètùtù náà ni a ṣe tán àti ṣe àmọ́ pé kí èyí. bàbá olóyè ẹ kú ètò ìlú kábíyèsí kẹpẹ o agbára Ọlọ́run ẹ pẹ́ lórí ipò bàbá yín ẹ dàgbà ẹ dògbò ṣe rí n tó wà ń di ọ̀rọ̀ yìí àti o ti sọ fún mi bẹ́ẹ̀ ni àmọ́ Yorùbá sọ pé ẹnu oníkàn là ti ń gbọ́kàn. bàbá olóyè kára olè kábíyèsí o bàbá olóyè kábíyèsí lọ́sẹ̀ ni bẹ́ẹ̀ ni kábíyèsí ti gbàgbé ni pípẹ́ ẹni tó bá yàgbẹ́ ni máa ń gbàgbé ẹni tó bá kú kì í gbàgbé. àrẹ̀mọ. bóyá àbí
ẹ sọ fún wọn pé Àbẹ̀kẹ́ àtàrẹ mọ bí ti rí wọn. ẹ mọ bí mo ṣe jẹ́ ńlẹ̀ yìí ni bàbá mi ló nílẹ̀ yìí ní tí n bá ṣe àṣegbé ni. Àdìó jà lọ. ìṣe ìjìtọ̀ kí àtẹ̀wá sọ pé ó rí bó ti lóhùn orí náà àti lórí aago tí tó ṣe gbé ẹnu òbò ọwọ́ àti torí aago kan ọ̀fìrun gbogbo òdu tó àwọn tí ọ̀pọ̀lọpọ̀ tó ti ṣe sílùú ni. Agolóye kábíyèsí náà ti gbàgbé ni àwọn ti gbàgbé pájùlọ ògbókun ṣe bọ́wọ́ agbára táwọn nígbà náà lọ́wọ́ wọn lò lérí mi àsìkò tẹ́mi náà sì fẹ́ gbẹ̀sán mọ́ wa tó dé mi náà wò pé mi ló sì wá. Àdìó ìgbà èwe ni ọmọbìnrin tá a sì ń sọ̀rọ̀ ń parẹ́ náà ìdọ́dọ̀ rẹ̀ mọ̀ ó jẹ́ kí ìlú ìtorí wa bàjẹ́ tó bá wa rí bẹ́ẹ̀ foríjì mi mo forí adé bẹ̀ ọ́ mo fà àwọn alálẹ̀ bẹ̀ ọ́ foríjì mi Àdìó. yóò dà. ẹrù rí Àdìó ti tán náà kábíyèsí mo sọ pé ó ti tán Àdìó ọgbọ́n. kábíyèsí ẹ bá mi lọ jẹ́ bẹ̀rẹ̀ bá ti sọ ní mo ti sọ mo ní táwọn mọ̀ bí dáa ìjọ tí èmi lọ lè bá mo ṣàlàyé fún un bá ti rí ẹ̀gbọ́n rẹ̀ yìí. olójú ò bá wa tún gbogbo ẹ̀ sí iṣẹ́ àti ànílé ìbímọ lẹ̀. yóò wá dáa fún ìlú yóò bí ọ ipò àbátọ́ wà Elédùmarè yóò bọ̀ tukọ̀ rẹ̀ ọ sì lò pọ̀ náà pẹ́ ọ̀sìn. ìbà àti wáṣáyé ìbẹ́ bẹ́ẹ̀rẹ̀ àgbáláyé ó ní bẹ́ẹ̀rẹ̀ fẹ́ o Olúwa ṣe o. ẹ káàdì. bàbá ọkọ mi o ẹgbẹ̀rin àbẹ́ ẹgbẹ̀rin. ìran wa ní sọjẹ́ ìran wa ní ìsọjẹ àwọn ìsọjẹ wù mí o. ìran wa ní ìsọjẹ àwọn ìsọjẹ wù mí o. ìran wa ní ìsọjẹ olówó orí mi o. àwọn ìsọjẹ wù mí o. àwọn ìsọjẹ wù mí o. ìran wa ní ìsọjẹ.
Eégún ológbòdò ó wá kí bàbá rẹ̀. Ológbòdò ó wá kí ọmọ rẹ̀. Ará ọ̀run kèké. Àìdè, gbàgbà lè rè ní gbọ́ lójú. Àṣẹ. Ìsàgbàkò. Ó ní búribúri kọjú. Ẹgbẹ́ mi Àìdè. Ìwòlájẹ. Bọ́bá jáde. Ọmọ lọ́rí. Ọ̀rí. Ìsòfò. Ẹgbẹ́ àti olè tọ́rọ nílé ilé kú. Ẹ pariwo ìrísẹ̀. Ẹ pariwo ìrísẹ̀. Ọjẹ́ olè tọ́ nílé. Oyè wíwẹ̀. Ọjẹ́ olè tọ́ nílé ilé. Ọdọọdún ni sápọ́rúwé wá ọdọọdún lè wùrà wà aṣọdún èyí á sẹ̀mí sí aṣọdún eléyìí á fi tẹ̀mí sí lọ́dún olúbíkí olú òní bínú olú ọ̀rọ̀ òní bínú ọ̀rọ̀ ọ̀bàjà láyé òní bínú ọ̀bàjà lọ́rọ̀ ìlú òní bí ẹyẹ díẹ̀ kó yẹ lulú ìlú òní bí àwọn èèyàn mẹ́lẹ́ kó yẹ díẹ̀ sọ̀kú sọ̀jà ó ṣe wòrìṣà ifá tí mo dá nípa tí wọ́n lè wá òyìnbó méjì yẹn kó àwọn dànù. àṣẹ àti pàtó mi ti lágbèrè ṣe pàtó tó gbà wà dáká ó ní ẹkùn mi jọ jẹ ẹkùn mi jọ yá ìlú yóò ní rí. wọ́n máa fi wẹ́rẹ́ àwọn àgàn wọ́n tọwọ́ àlàbò sí. àníròkù kú ọmọdé àníròkù kú àgbàlagbà àti ẹ̀rìnwá rẹ̀. Gbàdá àdìwà báyìí àdìpọ̀ onúdúdú la wà. Bẹ́ẹ̀ni, kò ní bàjẹ́ fún olú. Bẹ́ẹ̀ tí rólẹ̀ mi ti ń kọ́ mi ti ń pè sí tẹ̀lé yín bọ̀. Ọba wa ní aṣọ fún yín wípé inú àwọn dùn sí yín o. Wọ́n wá ní kẹ́ ẹ lè mọ̀ pé inú àwọn dùn. Wọ́n ní ẹ̀bọ́ lùdú ẹ̀túre lọ. Ẹ̀túre fọmọdé, ẹ̀túre fágbà.